People of Ondo State, let's stand up for Katie. Ẹ jẹ́ ká múra ká dìbò fún Katie o. Ẹ jẹ́ ká múra ká dìbò fún APC o. Ẹ jẹ́ ká múra ká dìbò fún Katie dáadáa. Ẹ jẹ́ ká múra ká dìbò fún APC dáadáa. Road construction, wood production, quality education, railway construction, payment of pensioners and arrears, so payment of workers without delay, employment of unemployed youth in Ondo State, industrialization of Ondo State, renovation of state hospital. Now you do market women are rejoicing because of you, Katie. Ẹ jẹ́ ká múra ká dìbò fún Katie o. Ẹ jẹ́ ká múra ká dìbò fún APC o. Ẹ jẹ́ ká dìbò fún. Ẹ jẹ́ ká dìbò fún. 4+4 ibi gíga ibi ògo.